Ma. Mo ti jẹun. Ẹ̀yà pẹ̀lẹ́ díẹ̀. Bó ṣe mọ̀ pé ó fine. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Anyway, ó láwọn aṣọ kan tí mo fẹ́ fún ẹ, wọ́n wà ń yára tó bá ṣe tán máa fún ẹ. That reminds me, ṣo ní nọ́mbà pọ̀ sí? Bẹ́ẹ̀ ni. Isaki! Oito. 39. Jẹ́ kí n wọ̀. Mo máa gbàdúrà ní tèmi, ọ̀tá mi á máa sáré kiri, àsáré títí àsàdé sẹ́mẹ̀, láti sẹ́mẹ̀ àsàdé púpọ̀. How many times would they tell you before you know that Nigeria is not? Mọ́lẹ̀ dá o. Mo fi bẹ̀rẹ̀. Láyé! Ó bẹ̀rẹ̀ tó ní ẹ báyìí. Ojú mo ń dẹ́pà lọ́wọ́, wá dà kó sáré kó. Ṣé mẹ́pà ló ń jẹun tó bá ènìyàn 60 ni mo dà? Tó ṣe tá ẹ̀ wá tó ṣe tá wá sí ọ̀wá jẹ́ ká show your ball. Again. Ṣé tó ń sìn? Ẹ̀ onílọ̀. 63. Play. Ẹ̀rọ lẹ́pà. Oh, Amumu no too much. Kóńdó méjì. Ìyẹn ńkọ́? Bá mi gbé kíní jọ. Njúlù, boss, ẹnìkan pè mí. Ǹjẹ́ ń ka ilé iná mi ní olùkọ́ jẹ́ ń ka náà. Ó yá kàkà. 1 2 3 4 5 6 7 8. Hello. Tani. Ewo. Lára. Ẹ báwo ni? Oní 24 Igbo olómù ní Ìṣàwọ̀. Tó bá ti bá àgbíkì wọlé ọmọ bọ̀ down. Ó ń bọ̀. Mo wà nílé. Ó dàbọ̀. Ọgì ẹ̀jẹ̀ ni. Àníká ni. Ìmọ̀ tó pè mí. Tani. Àbúrò ìyàwó ọ̀gá mi. Ọmọ ẹ. Tó bá rí ọmọ yẹn. Yìí ọmọ eléegun. Kí ló wá ṣe? Ló ń bọ̀ lé mi. Ló ń bọ̀ bí. Kí ló sọ yẹn?